kọjá ìṣòro náà dẹ̀ lọ Ọlọ́run ṣàánú mi Ọlọ́run má má jẹ́ ń dopò ọ̀sán gangan. Ìwà sọ pé fún o. Bàbá Tọ́pẹ́ mò ń gbọ́ yìí. Bàbá Tọ́pẹ́ kí ló dé? Ẹ sọ̀rọ̀. Gọ́tà lórí bàbí tírélà kọlù yín ni. Lẹ́dàá mi ṣàánú mi. Lẹ́dàá mi màdúpẹ́ tó jẹ́ ń dopò ọ̀sán gangan. Ẹ jókòó. Ṣé ká wọlé ẹ jẹ́ ká wọlé. Ẹ lọ sẹ́yìn. Ṣé ó tún kan bíbá ẹ̀yìn? Ẹ sọ̀rọ̀ Bàbá Tọ́pẹ́. Ẹ̀yin nìkan lẹ ń dárìn lọ ni. Èmi nìkan ni ó. Mo gbómi kaná kí n tó bàlẹ̀ sí ní gbálẹ̀. Jẹ́ kí n lọ bomi gbóná lọ́wọ́ kí wọ́n bá yín mú ọbẹ̀. Ẹ pẹ̀lú ọkọ mi. Ẹ pẹ̀lẹ́ ní kúkú ní dopò ọ̀sán gbogbo ẹlẹ́dàá mi nígbà lórúkọ Jésù. Ẹ pẹ̀lẹ́ ẹ ṣáàkì ìṣọmọdé ẹ pẹ̀lẹ́ omi tí mo gbé kaná jẹ́ kí n lọ bí ẹ kí n bá yín fi jù ú pẹ̀lẹ́. Ẹni sùúrù. Onílò ní jẹ́ ká. Ẹ káàárọ̀ Ìyá Tọ́pẹ́. Ẹ káàárọ̀ ma. Yes ma. Ẹ̀yin náà ti gbọ́. Mo ti gbọ́. Ẹ kú ọ̀rẹ́ yẹn. Ẹ kú àdúró tí. Àní irú ẹ̀ mọ́ ma. Yes ma. Abẹ́ wa ń dúpẹ́ tó já sí gọ́tà ni. Gọ́tà. Bẹ́ẹ̀ni. Wọ́n lọ súnlé ìyàwó sójà mọ́júmọ́ ni o. Àpapọ̀ sójà ló lù lálùkì báyìí. Ẹrú gbogbo ojú wọn ni. Àpapọ̀ sójà ló lù wọn lálùkì báyìí. Kí ló kó sí yín lójú? Wọ́n fi ojú gbá nǹkan ni. Wọ́n ò fojú gbá kankan. Àpapọ̀ sójà ló lù wọn báyẹn. Bàbá Tọ́pẹ́. Ẹ sọ̀rọ̀ ní pẹ̀tọ́ sọ yìí. Ẹ.